Caption World Studios, shaping experience, amplifying creativity. Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí orí ètò Say It Out ní ká gbọ́ lórí Caption World Studios TV lórí YouTube. Orí ètò yìí gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ láti máa ń gbàlejò àwọn oníṣẹ́ sinimá, oníṣẹ́ eré orí ìtàgé, eré oníṣe tó jẹ́ pé àwọn kì í hàn níwájú kámẹ́rà, ẹ̀yìn ìtàgé làwọn wà. Àwọn bí òǹkọ̀tàn, olùdarí, aṣaralóge, afúniláṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kú dé. Orúkọ mi ni FIMISINUOLA ADEJONWO. First, lákọ̀ọ́kọ́, olùkọ̀tàn, which is a writer. But then I also produce and once or twice direct. So, ó ti pé mẹ́ta ń sìn. So, a lè sọ pé writer, producer, director. Òǹkọ̀tàn. Bẹ́ẹ̀ni. Olóòtú eré àti olùdarí mẹ́tẹ̀ẹ̀ta ni. Inú wa dùn láti gbà yín lálejò. Àwọn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tẹ kàkálẹ̀ yẹn tí ẹ̀bẹ̀ ti ń kópa àṣẹ sinimá, ìbò ló léwájú jù táwọn tó kò tẹ̀lé, báwo ló ṣe pọ̀ lera wọn sí? Tàbá ní ká mú níbi èwo ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe kíkọ ni. Lẹ́yìn yẹn ni ṣíṣe olóòtú, lẹ́yìn yẹn ni ṣíṣe olùdarí. Ṣùgbọ́n ní báyìí ó ti ń wọnú ara, kò kí ń ṣe especially àgàgà àṣẹ nǹkan lé ní àgàgà kíkọ àti ṣíṣe olóòtú. Olùdarí yẹn ẹ̀kọ̀kan tí n bá rí iṣẹ́ tí ó really, máa sọ English nígbà míì, tí ó speaks to me, that my heart really wants to direct. Do you understand? But I do a lot of producing these days and a lot of writing. So I'm as much of a producer. Of course, more like baby producer. Torí kì í ṣe pé number one, kì í ṣe pé gbogbo iṣẹ́ tí mo ti produce ó ti wọ mẹ́wàá lákọ̀ọ́kọ́. Àwọn tí wọ́n pẹ̀lú àwọn ní producer gan nísànsán ẹlòmíì gan tó yẹ pé producer ló gbé sórí jù, tá a bá ní kó ka iṣẹ́ tó ti ṣe gan lè má rí márùn ká. So torí ẹ̀ ni mo rò pé okay, èmi náà lè sọ producer. Also, àwọn pé èmi ò tí ì ṣe àwọn iṣẹ́ tó gbówó ńlá lórí, mo manage ní oyè yín lulẹ̀. So á di bẹ́ẹ̀. So but I produce film still. So yeah. So I mean, so a lè decide pé ìkan la fẹ́ focus lé fún torí ètò yìí. Gbogbo náà la máa bèèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. So mo kàn ó ti yé yín bẹ́ẹ̀ ni. Bí ẹ ṣe láyé mi dáadáa yẹn, ó ti tún wá tún ran ìfọ̀rọ̀wérọ̀ yìí lọ́wọ́. Bẹ́ẹ̀ni. Ju bí mo ti lérò lọ. Ẹ jẹ́ ká mú báyìí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé èèyàn tiẹ̀ ń láfojúsùn pé mo fẹ́ dáṣẹ̀ wọnú à ń ṣeré ni àbí tó jẹ máṣà àbí tó jẹ mọ́ àǹdánilárayá. Kí ló fi fẹ́ sí yín lọ́kàn gan láti bẹ̀rẹ̀ kó tó di pé tarabọ̀? Báwo ló ṣe tarabọ̀? So nígbà tí mo wà ní kéèsì mi wà peculiar. So nígbà tí mo wà ní kékeré, iṣẹ́ film ó jẹ́ nǹkan tí àwọn parents mi ń ṣe kó tó bí mi. I understand. So láti kékeré ni a ti máa ń tẹ̀lé wọn lọ sí orí film set láti kékeré. Probably ká tó gbọ́n jẹ mọ́ àwọn tó máa gbé baby, wọ́n need baby set pé wọ́n lò. So probably láti ọmọ yẹn ó ti ń kéré ẹgbẹ́ sẹ́yìn kéré. No, as character nu film. Tẹ́ bá ṣe yẹn náà wọn kékeré ni ìgbà tẹ́wọ̀n lè fẹ́ kẹ́ sọ̀rọ̀ tẹ́ máa sunkún máa wà. Yes, ó láti wá dandan ni. Yes, exactly, correct. So àtìgbà yẹn náà ni, so láti kékeré yẹn náà láti ń lọ set. So it's a thing tó yẹ pé àtìgbà tá a ti gbọ́njú láti ń lọ film set láti kí tó ṣe ń ṣe, and ẹ mọ̀ pé ibi tí ọmọ kékeré bá ń lọ léraléra interest máa develop nínú ẹ̀. So it is from then, and lẹ́yìn yẹn káwá dé school ká ṣe drama. So ó ṣeéṣe kó jẹ́ wípé a ní kí ni edge ní Yorùbá, èèyàn ní edge. Ẹ láǹfààní. A ní àǹfààní ju ọ̀pọ̀ àwọn tó kù lọ. Oyè yìí torí àwa ti ń ṣe láti ilé. So tá a bá dé school, bóyá èmi àtàwọn àbúrò mi àtàwọn ẹ̀gbọ́n mi mọ́ mi nù. Tá a bá ṣe bóyá ṣe drama, ẹ̀ máa tíṣà máa wọ pé ẹ̀yin ẹ mọ̀ ṣe yàtọ̀. You understand? So most times wọ́n máa fún wa ní àwọn role tó wà important jù, and which builds confidence, you know. So gradually, that was my background for film, my very first background. So lẹ́yìn yẹn mo wá abẹ̀rẹ̀ sí ṣe theatre ní school, ní church. Then ìgbà tí mo lọ sí school, mo study English. Okay. And nínú àwọn courses wa, a ní àwọn theatre courses. Drama, exactly. And lẹ́yìn school, mo tún wá ṣe course kan ní theatre. A couple of professional courses in film, in theatre. So bí mo ṣe ní interest film nìyẹn. But fún story náà,
láti kékeré wọ́n máa so also láti kékeré wọ́n máa fi fíìmù wọ́n máa jẹ́ ká wo fíìmù wọ́n máa jẹ́ ká wo fíìmù gan wọ́n dẹ̀ máa jẹ́ ká kàwé storybooks so it's a lot of consumption of story ẹ̀wọ̀n pé tí wọ́n bá lè consume kan wọ́n máa wo èèyàn kóhun náà ṣe tiẹ̀ nígbà mi ó yẹ yín pé kíní tí mo tiẹ̀ máa ń wò yìí mo bí náà lè ṣàtúndá ẹ̀ so láti kékeré la máa ti ń wò pé jẹ́ kí n kọ story kan bóyá fi hàn àwọn parents wa bóyá ó dùn kò dùn wọ́n pé ó dùn láti ṣe kóríyá fún yín. so that is largely my background in film. nígbà tí ẹ máa wá tara bọ̀ èèyàn tí àwọn tí ń ríyàn gẹ́gẹ́ bí ẹni báyìí kọ̀ tán ó kọ sílẹ̀ wọ́n wá ṣe léré ó jáde èwo láǹfààní tẹ́ ẹ kọ́kọ́ ní iṣẹ́ wo ló ti kọ́kọ́ láǹfààní láti ṣe bẹ́ẹ̀. Okay, so ìgbà tí mo wà ní church ní kí n tó wọ university ó máa ń tá a bá ń kọ eré wọ́n máa ń ní kí n kọ́ torí wọ́n rò bóyá ó dàgbò mọ́ ọkọ̀ ó yẹ yín eré ìtàgé nísìnyí so afterwards ìgbà tí mo dé school mo wá fẹ́ kọ́ di ìwé torí mo máa ń ka ìwé like stage play books so mo wá play text thank you so mo wá kọ mo ní story kan gbà tí mo kọ ní ìwé mo publish ẹ mo ti wà ní school gbà yẹn mo produce ẹ ní school lórí ìtàgé invited students invited lecturers wọn sanwó wọlé so èrò pọ̀ èrò láti pọ̀ tí ó bá dé lówó nínú. so ó fún mi ní ìwúrí ó yẹ yín so lẹ́yìn yẹn la wá rò wípé kíní là ń ṣe yìí a máa ń wo àwọn èèyàn lórí fíìmù ó wù wá pé àkọ́ máa wo àwa náà àdẹ̀mọ̀ pé tá a bá ń ṣe ká máa ṣe ní school yìí àwọn coursemate wa nìkan ló máa mọ̀ wá so ìgbà tí mo dé final year ní 2013 láti from 2012 ṣá mo wá wò pé ẹ káà náà lè kọ ẹ má gbàgbé pé àti kékeré náà ni mo ti ń lọ film set so mo ní 1 or 2 ideas nípa bó ṣe tó fíìmù pọ̀ so mo wá wò pé ẹ káà náà ti lè ṣe kíní so mo wá text ọ̀rẹ́ mi kan Akínọlá kan which is Ẹgbẹ́ àjọ wà ní school yìí ó fọdún kan senior mi so ìgbà tẹ́mi wà final year òun serve a máa ń chat gan because it's something tó múná fẹ́ ṣe ní time a máa jọ ń sọ̀rọ̀ nípa ẹ̀ àjọ máa ń sọ pé ẹ fẹ́ ṣe àjọ máa ń sọ nígbà tájọ wà ní school yes àjọ máa ń wo fíìmù a máa ń discuss ẹ̀ pé àá náà lè ṣe kíní sọjọ́ kan wá ní service àwa ń chat wọ́n á sọ pé àá náà lè gbà lè ya kíní wọ́n á ní òtẹ̀ ní story kan tí mò ń kọ pé a lè shoot ẹ̀ wọ́n á ní wípé òun máa wá àwa ní Jẹ̀bú gbà ó wá sí Jẹ̀bú that was 2013 so I shoot akọjáde wa 13 episodes láàyè àwa tá a ṣe rí so ó dà pé yàkuyà láyà mi mọ bó ṣe ó dà bẹ́ẹ̀ kò dá yín lójú. báńgò ń sìn báńgò máa rò pé òṣìlá ṣe o but nǹkan ló ti ń bẹ̀rẹ̀ bí ọwọ́ òkété wa ṣe mọ la ṣe fi pọ̀ jù so that was like my first professional project and ó crash ní post production but at least a ṣe ó ti yẹ yín I wrote it I produced it. Everybody tábà ti rí táyé bá ti láìdí àwọn set ni director gbogbo wa náà àjọ ń jo money then I acted in it Akínọlá ọgán ló ṣe video so that was like my first project and from there build on it. I never saw the light of day. No, it did not see the light. A lot of other projects after that did not see the light of the day but it was more fulfilling bá ń ṣe ń gbà ẹ. Of course because abá ti ń ṣe àwọn máa ń sọ fún ara pé African Magic là ń bẹ̀rẹ̀ bá máa ta àwọn máa rà pé wọ́n máa rò pé àwọn òbí àwọn tó mọ nǹkan ṣe tó yẹ rí abá ti wò tán àwọn pé àkùnrin ṣe pé kò make sense lórí wa but after some time ẹ̀mọ̀ tẹ́wọ̀n bá ń ṣe nǹkan léraléra wọ́n máa get better. Bẹ́ẹ̀ni. So after some time we went our separate ways which is learning process so Akínọlá ó máa lọ auditions òun take acting more seriously ju èmi lọ. So my auditions taba tún ti ní project o máa ní asset tó ń lọ wọ́n ṣe báyìí then we do it. A tún mú ẹ̀kọ́ tó kọ́ ń bẹ̀rẹ̀ wá. Exactly so that's how we built our knowledge tí ó wá di pé àwa náà wá at least fún èmi ó wá di pé mo kọ story tí mo wá fi hàn ẹnìkan lọ́jọ́ kan which is Akintijani Balogun. Mo lọ sí set wọn. Where do shot it? So mo fẹ́ meet so ó ní gbàrà tí ń try kíní yẹn tí ò work àwa wò pé bóyá torí àròwó produce ni because production náà ṣe náà àwọn actor ló ń bọ̀ra àwọn everybody máa gbé oúnjẹ wa. Wọ́n máa gbé oúnjẹ wa bí a fẹ́ pẹ́. Lórí àpé writing yẹn 16 yẹn ò ná wa lówó mo lè focus lé yẹn. Lọ́rọ̀ kan àìlówó ni yes ebi gidi. Ló so yín dédé à ń kọ̀wé. Lóòdì pé mo focus lé ohun yàtọ̀
because unlike production òun need owó láti ṣe nǹkan tí mo lè dá ṣe ni láì pèrò láì ní so wọ́n á rò pé okay jẹ́ n wá àwọn tó rówó ṣe iṣẹ́ yìí kí n fún wọn story. So that's how I met. It was acting audition ni mo lọ tí mo ti meet Uncle Akin Tijani and mo kàn sọ fún wọn ní audition yẹn pé writer de mi ò èmi wá producer mo ṣe wá mo kàn fi audition wọlé ni because our message wọn ní social media most working down and he said. ṣé Akin Tijani. No that was Akin Tijani mi ò message àwọn rí in fact ọjọ́ yẹn mo kọ́ meet wọn but mo ti máa message àwọn producers online. mo lè sọ tí Akin Tijani bá láǹfààní àti wo ètò yìí èèyàn tó tí mo lè fọwọ́ sọ̀rọ̀ pé ó máa ń ṣe tán láti fa ẹni tó bá fẹ́ gòkè sókè ni. Interestingly ọ̀gá mi ló jẹ́ gbàtà wà nílé ní ẹ̀kọ́ ó wà ọdún mi fún bí ọdún méjì mẹ́ta kan. ní UI. ní UI. So when I wrote ara wọn tí mo kọ̀wé sí was akílò kọ uncle yẹ ọ̀rẹ́ ni wọ́n bọ́n ti wà ní US nísìn. Báyọ̀ Aláwìyé àwọn respond and ní correspondence so audition tí mo lọ yẹ Báyọ̀ Aláwìyé ni director mo wá ní bá lọ bẹ̀ èyí tá à ń chat tá à ń fi ọjọ́ mẹ́ta ọjọ́ mẹ́rin reply ẹ̀mọ̀ kò sí WhatsApp ńgbà yẹn email la fi chat so wọ́n á kí n kálukú jọ lọ sọ so ìgbà tí mo débẹ̀ ni mo sọ wọn pé èmi ni máa message yín o and Akin Tijani was like oh you write oh let me see one of your writings and he said he was interested. That's Akin Tijani for you. Yes and he said oh I have a job for you write it and that was it so torí pé writing yẹn tètè pick mo gbé okay jẹ́ ká ṣe gbé àwọn tó kù ìṣẹ́gbẹ̀ẹ́ gbajúmọ̀ ilé wa. ó dẹ̀ mówó wá kò píkì lásán kò ná yín lówó ó wá mówó wá. So luckily for me Akin Tijani connected me to a couple of people that were already hiring me and paying me. Oye so it already felt like okay ó ti work. ó ló fi jẹ́ pé ìgbà tí èèyàn bá mọ̀ wù bó jẹ́ dáadáa lèèyàn mọ̀ ṣe bó jẹ́ ìdàkejì ni wọ́n lè sọ́ọ̀sì ní ọdún tẹ̀ pàdé àwọn mo lè jẹ́rìí sí èyí fún ìwà. tó bá jẹ́ ọ́ ní gẹ́ẹ̀dì fọ́ọ̀kì máa sọ fún yín. màá lè sọ pé òótọ́ ni ìwà ẹ̀ ní màá sọ náà wọ́n yàn dáadáa ni. Yes he really did that for me. Yes, so that was how it started. ọpẹ́ ni fọlọ bẹ́ẹ̀ ti tara bọ nìyẹn àmọ́ ṣá pé ẹ wá bẹ̀rẹ̀ sí pé ẹ wá ń kà ení iṣẹ́ Fímísinúọlá Adéjọnwò rè èjì òun náà lọ kọ́lé ẹ̀ta báwo nìyẹn bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ wo ni iṣẹ́ tẹ́ ẹ̀kọ́ ti pọ̀ mo mọ̀ mo lè jẹ́rìí sí torí mo mọ̀ ni àwọn ọmọ tá a bá ní ká kà wọ́n díẹ̀ nínú ẹ̀ torí bá ní ká máa kà á kà ilẹ̀ àkún àwọn wo ló kọ́kọ́ gbé síta náà ṣe tẹ̀ ti ṣe báwa kábí bí mélòó kan bẹ̀. Okay so mi ò àwọn iṣẹ́ yẹn popular jura lọ truly fíìmù wà series wà ó ti yé mo dẹ̀ lè má mọ ẹlòmíà kàn ní pé mo wo iṣẹ́ yín mo reach out sí mo lè má mọ iṣẹ́ tán rí but àwọn series yẹn mi ò mọ Yorùbá series or series. Àwọn ọlọ́sọ̀ọ̀sẹ̀ àbí tó máa ń tẹ̀síwájú tí ò kì í tán dídókòó ẹ̀kan náà. Eré tí ò ń tán eré ká máa aláwọ̀ tó wù kọ́ mọ̀ pẹ̀lú Yorùbá kan but mo succeed. So fún Yorùbá which is what I write mostly mo kọ àwọn aládùn Bọ̀rọ̀kìnní which is for the same company so yeah kọ àwọn aládùn Bọ̀rọ̀kìnní Ládìrẹ fún veg. Then ó ní series kan náà ní Yorùbá channel náà ní ọmọ baba landlord fún Láfọ̀p Ṣẹ́gun Ògúnnípẹ̀. Yes so mo kọ ọmọ baba landlord fún wọn náà so àwọn series yẹn mọ̀ series máa ń jẹ́ kí ẹ ríṣẹ́ ṣe léraléra because there is always something to write you understand so I think I got a lot of help from those series and from then film one steady you understand so I've written a couple of films I wrote some films for Age 2 to die. ẹni tí mo ṣe ń bèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ yín ni pé tó jẹ́ ìkan nínú àwọn ìdí tá a ṣe gbétò eléyìí kalẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé àwọn ọ̀tọ̀ tó ti ọwọ́ yín jáde kó tó di pé wọ́n ṣe ó pọ̀ táwọn èèyàn ti gbádùn ẹ̀ dáadáa àmọ́ tó jẹ́ pé tí wọ́n bá ráwọn tó kópa gbòógì nínú ẹ̀ inú fíìmù báyìí mo ti wo lágbájá báyìí ó try gan-an fíìmù yẹn ta ló kọ́ wọn mọ́ wọn tiẹ̀ àwọn míì gan tiẹ̀ wọn tiẹ̀ ń ka pé bóyá tó ń bá wá gbọ́ lẹ́nu yín sí pẹ́yìn dẹ̀ kọ́ kí wọ́n lè connect ẹ̀ pé ok fíìmù tí mo wò tó dùn gan tí mo gbádùn yín àṣẹ tó kọ́ rèé tí mo ṣe ń béèrè ni. Ok so ẹ mọ̀ mi ò fún èmi fíìmù kì í ṣe pé so tẹ bá fún mi ní fíìmù kí n kọ bóyá ẹlòmíràn fún mi ní fíìmù kí n kọ fíìmù ẹni yẹn ó lè eventually popular ju tiyín lọ so but sí èmi level of importance kọ́ lọ ni so mi ò
mo ń try to avoid pé mi ò fẹ́ kó sound pé àwọn films mo consider important. However, mo fẹ́ try àti rántí àwọn films kan tí mo ti kọ lọ́dún yìí randomly, you understand? So àwọn films tí mo kọ lọ́dún yìí tó ti jáde, I wrote Omi Ara fún Libra TV, then Scars. So fún Debi Shokoya ní film mẹ́ta tó jáde lọ́dún yìí, all produced by Debi Shokoya. Scars, FIMISINUOLA, which interestingly is my name, and èyí tó ṣe jáde ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, which is titled Omotena. Then so mo rántí by producers ni o, indulge me. So then Damilola Oni tí mo kọ a lot of, because ọ̀rẹ́ náà ni wá, so a máa jọ ṣiṣẹ́ dáadáa. So Iyebíye, Fixer, Home, which I directed. Then a couple of other producers. So most of our producers tí mo mention ni our producers that ṣètò iṣẹ́ mẹ́ta lọ́dún yìí, iṣẹ́ méjì, iṣẹ́ mẹ́ta lọ́dún yìí nìkan. Then there are a couple of people 2025. So there are a couple of other people to help with the àti ṣiṣẹ́ méjì, you understand? And that's gẹ́gẹ́ bí òǹkọ̀tàn bẹ́ẹ̀ni ẹlòmíì tó mo ti láǹfààní àti gbọ́ táwọn míì sọ pé writer ni mo need story kan tó máa wà emotional, tó máa wà touching, tó yẹ pé tó bá jáde báyìí àwọn èèyàn máa like ẹ gan sórí idea tó ń lò jù bẹ́ẹ̀ lọ wọ́n á dá ìtókù lẹ́yìn láyà gẹ́gẹ́ bí òǹkọ̀tàn. Àmọ́ ẹlòmíì á pè yín pé mo ní story kan mo ti mọ story yẹn àmọ́ fẹ́ kẹ́ bá mi kọ́ ẹ wá lè bá mi fi nǹkan kún gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ̀yìn yàn láàyò. Ìwọ lẹ máa ń sábà rí ṣé àwọn tó ti ní tàn ní àwọn tó yẹ pé wọn ò fẹ́ mọ bẹ́ẹ̀ ni fẹ́ rù ẹ ṣàfihàn tàn tí wọn ni. méjèèjì ló máa ń wá, èmi ò dẹ̀ mind kankan, iṣẹ́ kan náà ni lọ́dọ̀ tèmi, because ẹ bá fún mi ní story náà kì í ṣe bẹ́ẹ̀ sọ mo máa ṣiṣẹ́ àtúnrò, tó bá dẹ̀ jẹ́ mi fúnra mi náà ni mo rò màá ti láì di ààrẹ tẹ́lẹ̀ mo sì tún máa ṣe àtúnrò náà ni, so whichever case àtúnrò, so iṣẹ́ kan náà ni lọ́dọ̀ mi and iye kan náà ni mò ń kọ́, so kì í ṣe pé wàá ní pé ìwé mo fún ẹ story kò change iye tí ìyẹn omi gbé òkè san ìdajì owó sí ìsọjọ́ ìwé fún mi story, so yeah, anybody ló lè ro story. torí pé èmi ti rí ibi tí olóòtú kan sọ fún ọ̀kọ̀tàn bẹ́ẹ̀ ni ebi kẹwàá kọ́ ni mo ní story náà mo ti fún story yẹbi kò yẹ kó yẹ tó yẹn. Yes, people wọ́n máa ń sọ bẹ́ẹ̀ and mo understand ṣe business ni everybody ń try láti ṣe nǹkan tó work fún un, everybody ń try láti máa náwó jù, tó bá jẹ́ mi náà ni wípé n fẹ́ rajà ni tó bá ní 5,000 máa ní 2,000 cause èmi náà mo fẹ́ ná least possible amount, ẹni tó tajà fẹ́ ta ní highest possible amount. So kì í ṣe nǹkan tó máa bí mi nínú, máa gbé ok bẹ́ẹ̀ ṣe sọ nìyẹn, at the end of the day ọ̀rọ̀ wa lè wọ̀ ó lè má wọ̀, you understand, but mo understand kéèyàn wò pé bóyá n bá fẹ́ ní story bóyá owó yẹn lè máa pọ̀ tó yẹ, but unfortunately ó máa pọ̀ tó yẹ lọ́dọ̀ tèmi, ó lè wá rí bẹ́ẹ̀ fáwọn ẹlòmíì ẹ mọ̀ style tèmi fẹ́ pa òwe kan mi ì pa tẹ bá rí pa òwe lẹ́pàá ẹ̀ nípa yàn ní tẹ bá rí pa tọ́lọ́ máa jẹ́ nípa. a máa ní kinní kan nílé wa something. báyìí la ṣe lè wá ìwọ bòmí ni. ẹ ṣe báyìí la ṣe lè wá ìwọ bòmí ni ànímọ̀ ẹ̀rí àṣọ Yorùbá yìí. so ẹ sọ Ọlọ́run fún mi sọ. so bẹ́ẹ̀ mi ṣe ń ṣe tèmi nìyẹn ẹlòmíì lè máa ṣe bẹ́ẹ̀, so kò mí gbé right way ni but that's just my own pattern. gẹ́gẹ́ bí à ń bọ̀ gba àwọn ṣe gẹ́gẹ́ bí olóòtú àti olùdarí à ń bọ̀ nbẹ̀yẹn bẹ́ẹ̀ ni sá. àmọ́ ṣá ó jọ pé abala títí òǹkọ̀tàn yẹn lè fi bẹ̀rẹ̀ náà lè fara sí ju gẹ́gẹ́ bí n tẹ́ sọ fún wa. àwọn ìrírí wo lẹ ti ní àbí jẹ́ ń béèrè ìbéèrè yẹn báyìí ǹjẹ́ fi ní ìrírí pé àdéhùn ti wà ẹ ti jọ dúnàdúrà ìrírí ló bá gbà iye báyìí ni màá gbà tẹ wá kọ̀ tọ̀tàn tí fàǹfà wà ṣẹlẹ̀ lórí bámbúrò mi. ẹjọ kí ló ń jẹ fàǹfà. argument tó bá sì. beautiful. àjọ ń fà á mọ́ra wọn lọ́wọ́ okay. ó wá ṣẹlẹ̀ lórí iye báyìí lówó mi bámbúrò mi kò tí ì yá kò tó bẹ́ẹ̀ àbí ìdílé pé tó jásí pé ẹ̀ ti ẹ̀rú ẹ̀gbà wọn gan. So all depend, so mostly mi ò ṣe ìgbà tí mo ń kàn sí mo kàn police àtijọ́ ṣiṣẹ́ bíi mẹ́ta méjì tí n bá ti tẹ́lẹ̀ àti ọba ti ṣe lábàtì establish relationship because man let guard me down first mo pa wọn ma let guard wọn down, so sometimes ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀
nǹkan tí ò ní ṣẹlẹ̀ ni pé ká sọ pé 10 naira ní kinní kí n wá ṣe tán kó wá ní 5 naira ní kinní experience rẹ̀ oyè yín nǹkan tí mo lè experience ni pé 10 naira ní kinní yìí o mo ti wá ṣe tán kò tí send 10 naira mi ó ti yé but eventually kò send 10 naira mi so mi ti experience rí náà pé mi ò padà get owó yẹn because it's just ó lè jẹ́ mo wà lucky because àwọn ẹlòmíì lè ti experience ẹ̀ ó ti yé but mo kàn ní luck pé àwọn tá a ti jọ ṣiṣẹ́ wọ́n lóòótọ́ tó máa ń jó lórí àdéhùn ó ti yé yín. ǹjẹ́ ti ní ìrírí pé ayọ̀ọ́lá àdéhùn tó wá fún ẹ níṣẹ́ tán ó ti gbà sọ́wọ́ ó wá ní mi ò tiẹ̀ tí ìráyè àti ìyẹ̀wò nígbà ìgbà tí bá tó ráyè àti ìyẹ̀wò màá tó fún ẹ lówó tó kù ìbáàjọ́ ọdún kan ìbáàjọ́ ọdún méjì. mi ò nǹkan tó lè ṣẹlẹ̀ ni kódà ó lè ti ṣẹlẹ̀ síyàn tó ti sọ létí mi rí ṣùgbọ́n kò tí ì ṣẹlẹ̀ sí mi rí torí kì í ṣe gbogbo èèyàn ni máa ń bá ṣiṣẹ́ nínú ìsọ̀rọ̀ sí wa mo fẹ́ wá Yorùbá negotiation mo struggle dúnàdúrà ẹ ṣe nínú ọ̀rọ̀ dúnàdúrà wa mo ti máa wò wípé ẹni yìí kò dúró sójú kan kò ju ẹni tí ó lè dúró lórí níta bá jọ sọ kò ju ẹni tó lè dúró sórí àdéhùn àti wò pé ẹ má ṣe ìyọnu so most times mo prefer pé ẹni tá ti jọ mọ́ra wa tẹ́lẹ̀ tó ra wa yíra wa ní ká jọ máa ṣiṣẹ́ tí ò ń ṣe wípé àwa wò pé báyìí kọ́ la ṣe ṣejú tá a ṣe jẹ obì lẹ́dẹ̀. ṣé bójú ṣe rí rèé dáa pé ń ṣe bójú ṣe lọ́jà ẹ̀dẹ̀ ó ti yé kì í ṣe pé ìgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ àjọ rẹ́rìn síra wa àwa parí iṣẹ́ wa gbé akílódé wàhálà ẹ̀ pọ̀. gbogbo àwa olórí o àtàgbóhùnsáfẹ́fẹ́ ẹ̀yin oníwàásù o àtẹ̀yin oníwàásù ìròyìn ayọ̀ mo mú wá o ẹ tẹ́tí ẹ gbọ́ mi bó ṣe analog tàbí digital recording. Caption One Studios lè ní sọ nípa ẹ̀ Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn ló kalẹ̀ sí bó ṣe jingle production tàbí music production live streaming tàbí radio drama. ṣẹ́yìn fẹ́ ṣe podcast tàbí tv production. bó ṣe documentary àtúnṣe photoshoot àtúnlé àti gallery fáwọn mọ́ni gbàgbé. gbogbo ẹ ti di rọrùn pẹ̀lú owó péréte o. Caption One Studio níṣẹ́. Caption One Studios ní. gbogbo tẹ fẹ́ lójú kan ló wà. Caption One Studios ní. ẹ wo no power failure. Caption One Studios ní. ilé agbára ni. Caption One Studios ní. ó ti di rọrùn ẹ máa bọ̀ ó. Caption One Studios ní. Caption One Studios. Caption World Studios is at number 29 Balogun Street, Uncle Joe bus stop near Agotapa Central Mosque, Agotapa, Mokola, Ibadan. Telephone 0812-1825-780 or +44 744 980 7020. Caption World Studios, shaping experience, amplifying creativity. nígbà kan and ó máa ń dùn èèyàn ṣé credit pé oríṣiríṣi credit nínú fíìmù wà credit social media post wà credit social media pé kọ́ list àwọn tó ṣe eré yẹn most times 70-80% of time kì í ṣe fẹ́mi nìkan most projects ti máa ń rí wọn kì í forúkọ writer sí post yẹn ìyẹn nìkan ó jẹ́ nǹkan tí mi ò wà comfortable pẹ̀lú even tí o bá ń ṣe mi ni mo kọ́ kọ́ sí mi bá rí post film mo fẹ́ wo ta ló kọ́ ó ti yẹ torí bó jẹ́ṣẹ́ mi mo kàn ní interest pé àbóyá kan náà àwọn ọ̀rẹ́ mi ló kọ́ bóyá ẹni tí mo mọ̀ ni bóyá ẹni tí mi ò mọ̀ bọ́jẹ́ lọ wò bí ẹni tí iṣẹ́ ẹ̀ wù mí tí mo fẹ́ máa kọ́ nínú bó ṣe ń kọ́ iṣẹ́ ni so wọ́n á gbé wọn kọ́ so kọ́ tó kọ́ mọ̀ ni ṣẹ́yìn sínú fíìmù yẹn. ẹ kàn rí produced by directed by so ẹ kò rí bẹ́ẹ̀. kò yẹ kó rí bẹ́ẹ̀ ṣẹ́yìn kìíní yẹn personally ó máa ń bẹ̀ mí nù èmi ò dẹ̀ kì í ṣe ẹni tí ó máa ń sọ̀rọ̀ púpọ̀ nǹkan máa ń wà nínú mi ju nǹkan tó máa ń wá síta lọ ó ti yé yín so mo mọ àwọn producers tí ó máa ń take credit serious so tẹ́ bá pè mí tí mo bá wò wípé so first tí n bá fẹ́ bá yín ṣiṣẹ́ máa fún yín ní instance ó ní àwọn producers kan tó jẹ́ wípé so tí n bá bá yín ṣiṣẹ́ tí ẹ fi orúkọ mi sí mi ò ní complain fún yín but ṣe next time tẹ́ bá pè mí mo máa tún wá cause èmi ń ṣiṣẹ́ mi but tó bá yẹ pé mo really fi ara sí iṣẹ́ tí mo fún yín last time mi ò ní fara sí mọ́ because mo ti wò wípé kò kú sókò níbẹ̀ ó ti yẹ yín mi ò genuinely ní fara sí
but ó ní àwọn producers tó jẹ́ wípé wọ́n mọ bọ́ọ̀lù credit writer oyè yín máa fún yín ní example kan Dámilọ́lá Òní kì í ṣe tó pé ó jọ̀rẹ́ mi Dámilọ́lá Òní pẹ̀lú àwọn producer tí a ti jọ ṣiṣẹ́ pọ̀ jù rí and kì í ṣe tó pé ó jọ̀rẹ́ mi because òun nìkan kọ́ lọ́rẹ́ mi Dámilọ́lá mọ bọ́ọ̀lù máa ń credit writer so torí bẹ́ẹ̀ personally èmi believe pé tẹ máa ń ṣe credit on most professional films the writer's name follows only the director even most times before producer ni so anywhere tẹ bá rí tí orúkọ director àti producer ti appear anywhere tí méjèèjì yẹn bá appear writer gbọ́dọ̀ appear but most times you see a poster as writer no producer director PM no offense to PMs but orúkọ PM kò lè ṣáájú orúkọ writer kò yẹ kó rí bẹ́ẹ̀ so someone like Dámilọ́lá now tí n bá kọ story tí n bá rò pé personally mo kàn jókòó kọ story mi rò pé story yìí make sense I'll just call her that way I have a story for you just because ó ní bí onígbàgbọ́ nínú irú nǹkan bẹ́ẹ̀ máa ń wúyàn lórí pé okay ẹni máa ń credit èèyàn dáadáa so my best works I'd rather they go to you oye yín so ìgbà míì wà tó yẹ pé ẹ lè wò pé ẹni yẹn gbàgbé ọ̀bẹ mo ní tẹ́yìn ọba credit mi ní sọ fún ìgbà míì wà tó lè wò pé ẹni yẹn gbàgbé máa fún yín ní instance kan Libra TV ó ní story kan tí mo bá wọn kọ ní ọdún yìí ìgbà tó jáde tí mo wò kó sórúkọ mi ń bẹ ní writer. wọ́n láti gbàgbé ni. Well, I thought so. So I broke a personal code of reaching out. Normally I won't reach out. So I texted the producer, the executive producer. So yeah, I'm like in relationship with Asa. Máa wo fíìmù mi, máa rókọ mi. Àwọn dẹ̀ ní oh it was an omission. Àwọn gbàgbé ni. Ìgbà tí part 2 máa jáde tí mo wọ́n ti fix ẹ̀. The reason tí mo ṣe lè reach out sí wọn ni pé kì í ṣe iṣẹ́ kìíní, kì í ṣe kejì, kì í ṣe kẹta. Kò ṣẹlẹ̀ rí. Wọ́n dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. So mo lè wo pé ẹni overlook ẹni. Tí n bá dẹ̀ sọ kìíní yẹn lè máa wà resolved mo kàn lè máa dá bínú nínú ara mi kó máa wà resolved bọ́ ẹni yẹn ò mọ̀ but tó bá délẹ̀ the truth is kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ so ó yẹ kémi náà ti mọ̀ pé mistake ni but tó bá yẹ pé mi ò bá ń ṣiṣẹ́ rí tí mo wá kọ story sí ẹ̀ credit mi máa wò ó pé ẹni yóò respect writer ni and èmi ò rò pé ó yẹ kéèyàn máa tọrọ respect tí èèyàn bá ti fún yàn respect just admit that oh. But do you think in all sincerity that writers with the level of creative work they put into film production that they should be disrespected? They should not be accorded their due respect. No, it is ridiculous. It does not make sense. However, because they need to be àwọn èèyàn rí even tí wọ́n ṣe fíìmù ní báyìí ó speculated for writers wọ́n á ní àwọn credit yẹn orí set lọ ti gather pé writer ò dẹ̀ sí lórí set. Now the problem with that is you see the name of the person that sang the music and gbẹ ẹni tó kọrin yorùbá yẹn sí lórí set now ep tó gbówó lẹ̀ most times kò sí lórí set orúkọ wọn sí so àwọn kọ̀ọ̀kan wà tẹ́ ẹ rántí later lẹ́yìn tẹ́ kúrò set oye yín in fact most times wọn kì í lọ bá director bó kọ because you just think director mi ò tí ì kọ́ lọ bá director bí kí ló kọ yín more so scripts wọn gbé káàkiri everybody gbé káàkiri orúkọ wà lórí ẹ̀ and everybody ní lọ́wọ́ editor ní lọ́wọ́ orúkọ wà lórí ẹ̀ so you just think rate àwọn ará ibi which èmi ti make peace pẹ̀lú but me I just think I cannot give you my best service if I think you don't rate me because you would have thought oh I could have been more confrontational about it that FTC èmi ò ní energy yẹn you understand so me I just think that if you don't need to be reminded that put the director's name put the producer's name I'm not going to remind you to put my name I'll just think oh that's fine. Also, there's another thing. Shall let me complain by decide I decide to complain. There is credit written by. There is credit story by. So, personally, I don't like all I want to check on tomorrow be a producer ló fún mi story. But my way it cannot be story by you. My for instance, be sọ fún mi pé an fẹ́ kọ story kan o. Bàbá kan ó lọ́mọ ọmọ yẹn wọ́n jọ suffer ṣá but later wọ́n ṣá make it God ẹ sọ fún mi nìyẹn. That's not a story. Thank you, that's an idea which is even a very weak idea. It's a very popular idea but mo wá kọ story based on idea I built a story around it and you credit it as story by you mi ò ní sọ̀rọ̀ but mo máa wọ pé okay next time that funny story bẹ́ẹ̀ story yẹn màá ṣe báyìí kọ pé àbúrò kan jẹ̀yà o màá bá yín tò síbẹ̀ story by you ni. However, there are sometimes this is justified. I'll give you another instance. There's Debbie Shokoya.
a producer. So the story tí mo ti ṣe pẹ̀lú Debbie Shokoya, it is story by. Debbie Shokoya is one of the people that I am satisfied without taking story by. Torí the way she does her story, she narrates it from the beginning to the end. Kì í ṣe bó máa sọ pé ẹ̀dẹ̀fà idea yín gbé yòókù. Of course, I will bring my ideas, one or two, but you can tell that this person has a very formed idea. Sometimes, bá send first draft, she might say, irọ́ kì í ṣe idea tí mo sọ nìyẹn. We'll go through it again. At the end of the day, by the time the script is written, even I am convinced it is more of this person's story than mine. Even on the script, I will put story by on the script. Because even me, I admit that this is your story. Do you understand? I just completed it. If I saw, if I want your log sets, could need see output eventually. Do you understand? Does it mean I will charge less? No. But I admit that that's largely your story. So I think that producers most times, they are too eager to credit themselves for a story that was not built by them. You see, I'm saying this because I personally am a writer. I write too. And I've experienced this with producers, particularly in the Yoruba industry. I think it's just their way of life. I'll say it. Not everyone. And I'm saying this unapologetically. And I think it's a very, very bad habit. Most of them have the habit, they want to claim the credit they lack the ability for. And it's very, very worrisome. I mean, owó ìdókòwò. Owó ìdókòwò ẹ ṣe. So tó yẹ pé ó require owó ìdókòwò, mo wò wípé ẹ ṣe fẹ́lẹ̀ lẹ̀ ẹni tó jẹun kánú ló ń ṣe lè. Ṣẹ́rí kíkọ kò nídìí owó, iṣẹ́ ọpọlọ nìkan ni. So torí ẹ̀ lè jẹ́ wípé mo face kíkọ fúngbà díẹ̀. So later wọ́n á wò pé okay at this point torí ó ní àwọn there are 2 or 3 reasons ká má parọ́ tán ra wa. So number one is one of the things tó mú mi produce iṣẹ́ is that credit thing, interestingly, because ìgbà míì máa wò wípé imagine pé ẹ kọ iṣẹ́ tó pẹ̀lú best work yẹn and everybody likes it but it does not carry your name. Kò sẹ́ni tó mọ̀ pé ẹ̀yin bọ̀ lẹ́ṣẹ̀. I understand. Nígbà tí ẹlòmíì reap fruit labour yìí ni. So sometimes I think tẹ́ ẹ bá ní credit mi ẹ jẹ́ kó fúnra mi ṣe. Mi ò ṣáà ní gbàgbé orúkọ ara mi. Àbí? Má fi sí. So ara àwọn nǹkan tó máa ó láwọn nǹkan tí máa kọ̀ máa wọ̀ wé. Tí ó bá jẹ́ wípé because ṣe wọ́n pé àwọn producer so someone like Damilola Onisi tí mo sọ pé ó máa ń credit dáadáa. I will also think irú story lè máa work fún wọn. Ṣe wọ́n pé actor producer ni most àwọn people so wọ́n máa ń bẹ̀ ṣe story to work fún so máa wọ̀ pé instead tí máa fi fún yàn ní script yìí tó yẹ pé number one owó tó máa sọ òní because for me ṣe nǹkan mẹ́ta lèèyàn ṣe ń ṣe art it's either for money ẹ̀ ń sọ Yorùbá nínú kó jẹ́ fún owó àbí kó jẹ́ fún kárí mi which credit falls under which fame falls under or kó jẹ́ wípé ẹ kàn fẹ́ ṣe pé mo fẹ́ self-expression mi ilé mọ Yorùbá ẹ̀ but that's the idea self-expression which is let's say for instance mo fẹ́ kọ mo rò pé bẹ́ẹ̀ mo gbé mi like báwọn èèyàn ṣe máa ń wo àwọn single mother for instance mo wá fẹ́ ṣe story pé tó bá wo story báyìí lè mi ṣe rí ojú báyìí ni mo fi wọ́n máa bẹ̀rẹ̀ sí bí ó máa change bó ṣe máa ń rí àwọn people mo fẹ́ express nǹkan nìyẹn ó yẹ yín because mo fẹ́ achieve pẹ̀lú story yẹn nìyẹn but ìgbà míì wà mo ń kọ́ pé mo fẹ́ kẹ́ mọ̀ pé mi ni mo ṣe ni mo fẹ́ kẹ́ mọ̀ pé mo mọ̀ ọ́ ṣe ó ti yẹ yín nǹkan tí mo mean by carry me nìyẹn it's not just writing even acting generally art that's why jẹ́ pé àwọn artists tó kí n fi credit wọn ṣeré even àwọn tó máa ń paint ẹ bá lọ lò ń bi tí wọn á ní irọ́ forúkọ jẹ́ kọ́ mọ̀ pé mi ni mo ṣe torí ó wà important iṣẹ́ ọpọlọ ni jẹ́ kọ́ mọ̀ pé mi ni mo ṣe and importantly too owó so tí n bá ṣiṣẹ́ fún yàn èmi self expression yẹn kì í pọ̀ as writer because mo mọ̀ pé ó máa kúrò lọ́wọ́ mi tó bá yẹ dọ́wọ́ director lè change ẹ̀ kì í ṣe expression mi mọ́ so self expression is one of the reasons I direct àwọn iṣẹ́ kan wà tí màá wò pé this is me wanting to express something jẹ́ kú direct ẹ̀ because mi fẹ́ kí message yẹn change lọ́nà. olùdarí méjì ò lè ṣe iṣẹ́ ó ti yé yín kan náà bákan náà and mi lè blame director senior writer so tí director bá change mi lè bínú iṣẹ́ wọn ni so máa wò pé bí kíní ṣe wà lọ́kàn mi ni mo ṣe fẹ́ kó lọ délẹ̀ so jẹ́ fúnra mi direct ẹ̀ which is where directing comes in so but tó wáyé mo kàn kọ script fún yàn mi ṣe self expression
torí owó ni. torí most times torí owó àti torí carry me ni mo ń lò fún credit Yorùbá tó wá sí mi lórí yẹn mọ̀ pé Yorùbá yẹn máa ń búyàn ní bọ̀ ẹlẹ́yẹkẹ́ mi lò lọ bẹ́ẹ̀. nítorí pé iṣẹ́ yẹn lè lòmí àárí. yes iṣẹ́ yẹn lè lòmí àárí ẹni mọ̀ bá ń wá nọ́mbà ẹ̀ jẹ́ which ó lè wá jẹ́ kẹ́ ẹ̀ ní owó sí. bẹ́ẹ̀ni. so however nígbà tó rí bí industry wa ṣe rí gbogbo wa rugged ni so èmi ò kí n complain pé iye tó ń san fún writer kéré iye tó ń san fún everybody ló kéré because like I said èmi náà ti produce film iye tí producer gan rí kéré so owó kéré gbogbo ara owó sí so ẹni tí ó yẹ pé iye owó kéré lòun náà ní kò lè san owó ńlá fáwọn ọ̀dọ́jọ́ ṣe I understand so èmi ò really kí n complain pé owó tó sọ. yàtọ̀ fún pé bóyá owó pọ̀ ó wá fẹ́ fáwọn ìlú kìkì kó tiẹ̀ lè pọ̀ ìyẹn náà wà o. ìyẹn yàtọ̀ ṣẹ́rí èmi ti mọ iye tèmi máa gbà bó bá wù yín kó jẹ́ 20 million lẹ́ni fúnṣẹ́ yìí bó bá wù yín kó jẹ́ 500,000 lẹ́ni fúnṣẹ́ yìí. iye tèmi máa gbà ẹ̀kẹ́ mo ti consider it based on reality industry so tẹ́ bá ní ó pọ̀ jù ẹ má bínú mo understand pé budget yín ni ò tó yẹn ó ti yẹ tó bá dijọ́ mi tó bá tó yẹn tẹ́ bá wọ̀ pé ó work so ó work so èmi ò kí n really complain pa because tí wáyé pé àjọ dúnàdúrà tí mo gbà mi ì lè complain pé owó yẹn kéré mọ́ because mo ti gbà so because owó yẹn náà ẹ ti wo pé kì í ṣe owó tí owó at least ní level most àwọn level bóyá nǹkan YouTube film kì í ṣe owó tí yí ayé èèyàn padà. bẹ́ẹ̀ni jí ọ̀nà sáré pé òkè kì í ṣe pé owó yìí náà èèyàn fi ń là pé èèyàn máa fi là so at least ẹ wá forúkọ mi sí so tẹ bá wò pé òkè kí wàá ní mo ṣiṣẹ́ yìí fún owó kò ṣe owó tó lọ tààrà orúkọ kò sí níbẹ̀ kí wàá ní kókó bẹ̀ gan ẹ jẹ́ fúnra mi ṣe ẹ má wọ ẹ jẹ́ bẹ́ẹ̀ ṣe ti pàṣẹ yẹn di olóòtú àti olùdarí ẹgbẹ́ kìíní wa bẹ́ẹ̀ni. àwọn ìrírí wo ni ẹ ti rí tó jẹ́ pé ó ti domi tútù sí yín lọ́kàn jù ńlànà à ń kọ̀tàn àtà ń ṣe alákòóso. omi tútù ni mò ń tíra àti. most challenging experience. Omi tútù èmi ò pé tó mọ́kàn mi relax ẹ sọ pé omi tútù èmi ò pé kí ni mo ṣe tó mú mi relax. tó wà depressing. ó yàtọ̀ síra so as a writer one of the challenges tí writer máa ní ni pé as much as some people don't agree that sometimes èèyàn máa ní block and writers block ni pé kò kàn ní wá ẹ mọ̀ pé èèyàn lè ti pè é pé ọ̀sẹ̀ mélòó ló máa fi kọ́ṣẹ́ yìí pé ọ̀sẹ̀ mẹ́rin ọ̀sẹ̀ kínní lọ kò wá kejì lọ ìkẹta ìkẹrin ẹ̀ ti kàn kankan ẹ̀ lè ti gbowó ẹni tó wá fún yín iṣẹ́ mi dà kò tí ì rẹ̀ di ọ̀sẹ̀ mẹ́rin ló sọ ó yá ọjọ́ wo ló máa rẹ́dì. ṣe pé ṣé òun yín ṣe. yes. àwọn kò kì í yá wọn bẹ́ẹ̀. àwa ní ọjọ́ wo ló máa rẹ́dì tí ẹ lè sọ ọjọ́ tó máa rẹ́dì cause orí ò tí ì là náà ẹ understand so ìgbà míì problem yẹn ò ṣe é explain fún producer because ẹ̀mi náà bá jẹ́ producer kò lè yé mi àmì ó lè yé mi bọ̀ kí ló fẹ́ kí n ṣe mo ti sanwó mo níṣẹ́ tí mo fẹ́ ṣe ó ní jókòó bó ní writers block kò ní make sense èmi náà ó yẹ yín àwọn ẹ wá gbé block sí so it's a writer's problem. Also mo ti solve our problems mi kan mo ti solve our problems mi kan one of the problems mo máa ń ní tẹ́lẹ̀ náà ni iná ẹ̀wọ̀n pé wọ́n máa mú lọ Nàìjíríà so ẹ bá ti gbéṣẹ́ fún yín ẹni tó ti gbéṣẹ́ fún yín petrol dẹ̀ wọ́n ṣe ọ pé èlò ni mo gbà tí mo ń tan bẹ́ẹ̀ ó lè gbàgbà ẹni power grid máa wó ẹ̀dẹ̀ ti ní deadline ó ti yẹ ní so èmi kẹ̀ ṣẹ́rí tí náà bá tàn mi ní lè kọ́ṣẹ́ even kò jẹ́ pé laptop mi wà fully charged tí n bá rí pé iná wà mi ní lè kọ́ṣẹ́ ó wá lè jẹ́ pé ìgbà tí iná dé ni ìgbà tèmi fẹ́ sùn máa gbé jẹ́ sáré sùn bá máa jí iná ti lọ so fortunately for me mo ti solve problem yẹn pé iná ń lọ yẹn but that's one of the problems I used to have as a writer as a producer new problem entirely problem àkọ́kọ́ ni owó of course first àti ṣá owó jọ ṣiṣẹ́ kò rọrùn tẹ́ bá tún wá ṣàjọ ṣiṣẹ́ àti rí owó yín padà ìyẹn tiẹ̀ ló le jù so ìyẹn ìkan àti rí owó yín padà yẹn kẹ̀ tí ẹ bá tún wá ń ṣe actor owó tí ẹ bá ní fame tẹ́ ẹ bá kí ń ṣe gbajúmọ̀ ẹ fi yorùbá ọmọ fìlẹ̀ gan seriously tẹ́ ẹ bá kí ń ṣe gbajúmọ̀ ó le sí torí ẹni máa àwọn èèyàn máa ń jó ní sinimá ti release film ẹ tó bá mọ̀ ẹ jẹ́ bá lè jó ní ta fíìmù ẹ jẹ́ ẹ wá mọ̀ jó wọn mọ̀ yín ẹ̀kọ́ jó fáwọn oníbọ̀ yìí ni ìwọ́ye ó mọ̀ jó sọ wà lẹ́wà tí mo ẹ̀ so ẹ máa bẹ àwọn actor kọ́ wá ẹ bá mi jó kọ́sà àwọn ọlọ́mọ̀ kọ́sà yín kàn jó wọn ò pé ta lélẹ̀ ta ń gba ta ló ní ẹ̀gan iṣẹ́ ni kọ́ tó dé lóhùn gan ẹ̀mí kẹ́mi ìmọ̀jó
ẹ̀rí mi ń sìn pé èèyàn jẹ́jẹ́ ni mí mo kọ́ mo jó sí fíìmù kan òṣì mo ń ṣe so problem ni pé báwo la fẹ́ tajà ẹ̀ ọ́n ni bọ́ ṣe ń ṣeré ẹ̀ mọ̀ pé mo lọ wáwó mo ṣe fíìmù mo struggle gbogbo stress production àṣe àtúnṣe ẹ̀tún níwájú mo tún wá lè jókòó má tà so sometimes ẹ kàn wọ pé gbogbo owó ta kó sí kinní tó yẹ máa wẹ lómi ìtọ́ ṣe fíìmù tó yẹ pé àwọn máa ké ní Instagram. àwọn míì gan jábọ́ tèmi ni pé èyí táwọn mi fi ń jó táwọn mi bá wá jó tí jó yìí wọ́n mú wọ́n á ké èmi gan ti ń plan pé next year pé gbèsè rẹ̀ kò tẹ́ bá wà wọ́n má jáde gbèsè. ẹkún ló ṣọ́ọ̀jù ní àbíjó mò ń wé méjèèjì kọ́sí mi mẹ́kún náà sún púpọ̀ oye mi ìdẹ̀ ọgbọ́n tí ènìyàn mọ́ èso. ìjọ ni mo wọ́n tí ènìyàn ẹkún yẹn ò yé mi. ẹkún yẹn so èmi ò tẹ ẹ mọ̀ àwọn máa jà ogun ẹkún gbogbo ẹ̀ náà ló ní. gbogbo àwa olórí o àtàgbóhùnsáfẹ́fẹ́ ẹ̀yin oníwàásí o àtẹ̀yin oníwàásù ìròyìn ayọ̀ mo mú wá o ẹ tẹ́tí ẹ gbọ́ mi bó ṣe analog tàbí digital recording. Caption One Studios lè ní sọ nípa ẹ̀ Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn ló kalẹ̀ sí bó ṣe jingle production tàbí music production live streaming tàbí radio drama. ṣẹ́yìn fẹ́ ṣe podcast tàbí tv production. bó ṣe documentary àtúnṣe photoshoot àtúnlé àti gallery fáwọn mọ́ni gbàgbé. gbogbo ẹ ti di rọrùn pẹ̀lú owó péréte o. Caption One Studio níṣẹ́. Caption One Studios ní. gbogbo tẹ fẹ́ lójú kan ló wà. Caption One Studios ní. ẹ wo no power failure. Caption One Studios ní. ilé agbára ni. Caption One Studios ní. ó ti di rọrùn ẹ máa bọ̀ ó. Caption One Studios ní. Caption One Studios. Caption World Studios is at number 29 Balogun Street, Uncle Joe Bus Stop, near Agotapa Central Mosque, Agotapa, Mokola, Ibadan. Telephone 0812-1825-780 or +44-744-980-7020. Caption World Studios, shaping experience, amplifying creativity. ló ní ìpèníjà tiẹ̀. So ìpèníjà production another one ni during production problem actor wan fẹ́ràn problem actor wàhálà wọn pọ̀ but tẹ́lá bí actor náà actor ní wàhálà wọn producer pọ̀ so I think ìyẹn. lórí pápá bẹ̀yẹn àwọn òṣèré mi actor mi wọ́n máa ń sọ̀rọ̀ wọn di àkúnlẹ̀bọ̀ lórí set kó ṣàtẹ̀lẹ̀ parí iṣẹ́ mi tó bá lóun fẹ́ jojú gan bó bá ṣe é ṣe gan kí wọ́n yọjú lé lọ́wọ́ èèyàn fẹ́ lè jọ fún. bẹ́ẹ̀ni kí ẹ̀rọ máa mú wọn ṣe bẹ́ẹ̀ ẹlòmíì ẹ fún lé hòtẹ́ẹ̀lì oní kíní kan ló ń fẹ́ sùn ariwo yàn sí ibi tẹ̀lé fún kì í ṣe pé bóyá kò yẹ kó ẹlòmíì kan ṣe bá wò ilé tó ń gbé gan lè má dà tó yẹn àmọ́ ṣá wàá olówó tó wọ̀nyẹn gan lòún fẹ́ ẹ fẹ́ tẹ̀lé wọn. ṣe rí èmi believe pé kíní yẹn ó ní ibi téèyàn máa dé téèyàn máa bẹ̀rẹ̀ sí kọ àwọn nǹkan kan ó lè má wá make sense àwà fún yín ní instance even as a writer bóyá wọ́n ti ń pè mí sí ó ní kíní kan tá a máa ń ṣe ní script conference tó máa pa àwọn writer tá a máa jómi tóró ọ̀rọ̀. ẹ máa fọ̀rọ̀ jómi tóró ọ̀rọ̀ ẹ máa fi kún lókun. a máa fi kún lókun not literally o. Yes. So ní àwọn so imagine pé mo lọ bẹ̀yẹ wọ́n fi wá sí hotel maybe one nice hotel one big hotel each writer to a room mo ti wá experience life yẹn fọ́dún 5 mo wá sí ọ̀dọ̀ yín lọ́jọ́ kan dẹ̀ mọ́ra tẹ́lẹ̀ ẹ wá ní ìyàrá wa ló máa wá sùn o mo lè má gbà àwọn ẹlòmíì lè ti máa gbà fún yín bọ̀ mo lè má gbà cause màá wò pé àwọn nǹkan tí wọ́n ti fi ń lọ̀ mí níbi tí mo ń lọ ó fi yé mi pé mo ti kọjá ibi ẹ lè dá mi padà síbi ẹ̀yin lè wá wò pé àti ẹ̀ pọ̀ náà èmi mo assume ni o fún ara mi so tí n bá rí actor tó ṣe nǹkan ẹ̀ máa wò pé actor èmi máa wò pé whether or not so nǹkan tí mo ṣe yẹ ó lè má make sense as a writer so ó lè má make sense say me as a producer but tí actor yẹn kàn lè wò ó pé mo ti lọ sẹ́ẹ̀tì ibi tó yẹ pé bí àwọn sẹ́ẹ̀tì olówó ńlá tó yẹ pé 5, 6, 7 wọ́n ti ṣetán lójúmọ́ mo wá sẹ́ẹ̀tì tí yẹn wá ní àmàṣútì àṣẹdúró wọ́n á ní èmi o aago 6 lè máa ń close o kò ní make sense wa pé sórí yín burú ni aago 6 báwo ṣùgbọ́n nǹkan tẹ́ni yẹn ó ti wò ó pé ìgbé ayé ti ṣẹ́rí àwọn ọmọ máa ń fẹ́ level ní everything ẹni yẹn ti wò pé irú iṣẹ́ tí mo fẹ́ máa ṣe rè bí mo ṣe fẹ́ kí iṣẹ́ máa rí fún mi rè tẹ́ ẹ̀ bá ti gbà ẹ má pè mí mọ́. So also mo feel pé kíní yẹn pín sọ́nà méjì
Number one, ṣẹ́rí ẹlòmíì kan níwà wèrè normal kò ní nǹkan kan ṣe pẹ̀lú level. However, mo mọ̀ pé ara àwọn nǹkan tá producers máa ń complain about yẹn. Actor tó ṣẹ́rí àwọn actor tó máa ń gbé àwọn ọwọ́ kan wá wípé àìmí ò sún bí báyìí èmi ò sún bí wọ́n ti ṣiṣẹ́ débẹ̀ ni. Ṣẹ́rí tó wáyé pé irú èmi ń sìn máa ń lọ set as actor. Ṣẹ́rí as actor nobody ni mí. So mi ò lè dé set yín mi sọ pé òtẹ́ ẹ̀kọ́ ti máa wo pé. àmọ́ tí wọ́n fi lọ ní gẹ́gẹ́ bí actor wọn lè fi lọ ní as writer. Wọ́n lè fi lọ mí as writer because level mi as writer yàtọ̀ sí level mi as actor. So mo mọ level mi as actor mo mọ̀ pé mi ò mú value kankan wá sórí set kò sẹ́ni tó máa wo fíìmù yìí torí FIMISI mo ti yé yín so mo ń bá sòṣì ẹ máa ní ó yá máa lọlé but actor tó gbé orúkọ ńlá lórí ó mọ̀ pé orúkọ òun máa taṣẹ́ yìí ó dẹ̀ wò ó pé àwọn nǹkan tóun náà fẹ́ rè because ẹ bá taṣẹ́ yín tán ìṣègbè máa ní àìṣẹ́ yẹn tún tà ju bá ṣe rò lọ ẹgbẹ́ owó yìí o. àwọn kan máa ń ṣe o. àwọn kan máa ń ṣe èmi ò ṣe rí because mi ti ta iṣẹ́ tó mú mi ṣe èmi náà rẹ máa wò pé tá a bá jẹ gbèsè mi nínú pé owó tá a san ẹ kó dájú. àwọn tó máa ń ṣe ọ̀pọ̀ wọ́pọ̀ ni. Ẹ̀wọ̀n wọ́pọ̀ because àwọn èèyàn máa ń wò ó pé tá a bá jọ share loss kí ló dá jọ share profit ọtí bá make loss mi ṣáà ní pé àwọn tó bá ṣe wọ́n share out of goodwill ni wọ́n ó ẹ̀tù àpò pé stream yẹn lọ ju bá ṣe ìgbó lọ́wọ́ because tá a fi 10 million ṣé náà tá pa 1 million mi ní pé 500,000 tá fún yín lọ́jọ́ sí ẹ bá fi 300 ránṣẹ́ o ajẹgbèsè wájú o so máa ń fi hàn pé sometimes máa kàn wọ́n pé okay level yẹn ju level mi lọ bí ẹ ti ń lọ àwọn fíìmù 500 million èmi dẹ̀ fi 5 million yà set fíìmù so ẹ ti wá ní níbi táyà máa ti ń yaṣẹ́ o 10 hours lẹ fi ń ṣiṣẹ́ o oye yín awakẹ̀ afẹ́ rán fíìmù lọ́jọ́ mẹ́ta ọjọ́ mẹ́rin àwọn pé kò lè work fáwa àti wá lè ṣe mistake pé ẹ ti land ká tó realize bá a ti ṣe mistake but a máa manage kí yẹn lọ èmi ni ò ní ṣẹlẹ̀ wọ kò mí ìgbéyàn burúkú ni ó mí ìgbé level yín ti kọjá level nǹkan tá lè produce. ìjọ mi táwọn ẹ bá pè àwa ní agbára àti pè ní ṣòkò pè ní mọ́jọ́ mi ni. which kì í ṣe pé nífẹ̀ẹ́ yín agbára wa ò gbé instead tájọ máa jà jẹ́ kí ẹlẹgbẹ́mẹgbẹ́ oyè yín kọ́ wa pẹ̀lú èmi tẹ́nìkan láti lóhùn ọ̀sán tẹ́ ẹ kọ́ pé èmi máa sọ ìkùlé so there is that but there are people that have ìwà wèrè ìyẹn ò ní ṣe pẹ̀lú level or no level kọ́ tó blow gan ẹ ti mọ̀ pé ìwà wèrè wà lára àwọn ẹ fẹ́ lè become a blow bẹ́ẹ̀ni ọ̀sán bá tún blow gan ẹ tó sì blow tó ń ṣerú ẹ tó bá blow tán wàhálà yẹn á tún lọ pé so ó ní èmi náà ó láwọn kan tí màá wò bóyá mo lọ sẹ́ẹ̀ tí mo rí tó wu àwọn ìwà wèrè kan mọ́ Ọlọ́run jẹ́ ń bẹ́ ní ṣiṣẹ́ ó lè jẹ́ mo gbọ́ gan ẹni tó sọ fún mi lè wà pàrọ̀ bọ̀ mi ò fẹ́ risk ẹ̀ torí owó la fi ya sẹ́ẹ̀tì bẹ́ẹ̀ nìkan ní mo pe lágbẹ́yà sí sẹ́ẹ̀tì o ó bínú lọ ni láàrin iṣẹ́ kalẹ̀ ti sanwó fún bóyá ni bí òótọ́ mi ìfẹ́ kó jówó mi ni ma fi find out ìṣe pé kéèmì tí wàá pè kó tó wá bínú lọ láti bọ̀wọ́ sọ fún ẹ òun sọ pé ó fẹ́ kó ṣojú mi ó ti wá ṣojú ẹ sí tó bá ti gbọ́ bẹ́ẹ̀ máa pè wọ́n o mi ò fẹ́ wàhálà o so ìyẹn yàtọ̀ so àwọn tó ní so sometimes mo believe pé so tó bá jẹ́ yẹn ni mi kò sí excuse fún wa wèrè oye but fún wípé bí mo ṣe fẹ́ nǹkan mi rèé táwọn èèyàn wá wò pé aṣọ Ọlọ́run ni ẹni level ẹni yẹn nìyẹn ṣé nǹkan tó fẹ́ yẹ ó ti níbi kan tó ti fún rí torí ẹ̀ ló ṣe lè béèrè oye yín mi ò lè pe iṣẹ́ ń sìn kí producer ní kí n pe actors iṣẹ́ ń sìn kó ní 10 million per day lòún gbà ẹnìkan ti fún rí ni èmi ò ní náà kò mí pé máa wò pé o lè ní ẹ ó ti decide pé irú àwọn iṣẹ́ rẹ̀ ló ń fẹ́ máa ṣe as a writer ó láwọn iṣẹ́ tèmi náà nígbà ó láwọn nǹkan tí máa wò pé ó yé mi pé iye tẹ ní rèé o ṣùgbọ́n èmi ò bẹ mo ti kọjá bí mo lè ná gbé kalẹ̀ ju àwọn actor yẹn lọ but. FIMISINUOLA ADEJONWO has been saying it out ní orí ètò say it out bẹ́ẹ̀ni wí ká gbọ́ ẹ máa ti say it out rẹpẹtẹ gan-an ni. àní mo ti lose weight láàbọ̀rọ̀ ló wà ń kún mi nígbà tí mo ti ní flat top báyìí ó ti lọlẹ̀ ẹ lọ wá nǹkan bí ìjọba délé. àtúnlọ wọ́rọ̀ kò sí. FIMISINUOLA Studios TV la wà lórí YouTube say it out wí ká gbọ́ náà lẹ ti ń gbádùn látẹ̀kọ́ mo lérò pé gbogbo bí wọ́n ṣe ń ṣe láwọ́láwọ́ yẹn ilẹ̀ yìí náà ń kọ́ nínú tí wọ́n sọ tẹ́ẹ̀sì ní òye iṣẹ́ sinimá àti pàtàkì àwọn tó wà lẹ́yìn ìtàgé iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe kó tó di pé ẹ̀yin jókòó láàrin wákàtí kan àbọ̀ wákàtí méjì ìgbà míì kò tiẹ̀ ní tó bẹ̀ tẹ́lẹ̀ máa sọ pé kí náà ṣe gan wọn tẹ̀ try bẹ́ẹ̀ wọ́n try bẹ́ẹ̀ wọ́n try òun la ti ń rí yìí o. ọ̀gbẹ́ni Mike kọ̀ kò jẹ́ Mike wọn àwọn àyẹ̀wò kúrò ẹ̀tún mú. ọ̀gbẹ́ni FIMISINUOLA ADEJONWO bẹ́ẹ̀ni sá. ọ̀pọ̀lọpọ̀ èèyàn pàápàá jùlọ láwọn ọ̀dọ́ àwọn míì wà nílé ẹ̀kọ́ àwọn míì ò tí ì sí nílé ẹ̀kọ́ àwọn míì tẹ̀sí jáde nílé ẹ̀kọ́ tí wọ́n ń gbèrò láti tọ ojú òpótẹ́ ẹ̀tọ́ yìí káwọn náà lè dàbẹ́ ṣe dà kọ́ lọ́n túbọ̀ tẹ̀yìn síwájú jù báyìí lọ
àmọ̀ràn wo lẹ fẹ́ gbà wọ́n lórí ìrìn àjò yín nílànà theatre arts entertainment lápapọ̀. ìmọ̀ mi fẹ́ sọ ìmọ̀ mi fẹ́ gbọ́ ẹ̀ka yẹn. ìgbékalẹ̀ bákan. ṣùgbọ́n èmi ò ní àmọ̀ràn fẹ́ nìkan kan rọ̀. èmi ò ní àmọ̀ràn. èébú ò lẹ fẹ́ bú wọn. ẹ jẹ́ sọ reason tí mi ṣe ní àmọ̀. ìkìlọ̀ wo lẹ fẹ́ fún wọn. ní ìní kìlọ̀ fẹ́ anybody. ṣẹ́rí ẹ fún yín ní instance ṣẹ́rí tí n bá sọ fún yín pé ọ̀nà tí mo gbà tó work fún mi rè tí mo wá pẹ́ wá ní gbà wọ́n yàn ní mọ̀ ọ́n sọ pé ọ̀nà yìí ni mo gbà wọ́n lè gbà kan last dent ó yẹ yín ó wá lè ní ẹlòmíì tó gba ọ̀nà tèmi ní Ọlọ́run ló ní mi gbọ̀nà ẹ kẹ́ni yẹn mèkì ẹ̀ á wò pé àmọ̀ràn wèrè tó fún wa lọ́jọ́ sí ó ní òṣìṣẹ́ yìí o. àbọ̀ ẹ̀rẹ́ o so èmi máa ń sọ pé ẹ̀rọ ìtry approach tiẹ̀ ìgbà tó bá ti work fún ẹ ló work fún ẹ so mi kì í advice ẹ. àwọn qualities wo lẹ rò pé èèyàn máa ní or ló yẹ kí wọ́n imbibe to be a good writer. kò yé yín. kò tí ì yé mi àfi tẹ́ bá sọ. kò sí quality ṣẹ́rí because anything tí bá sọ fún yín èèyàn lè ní ṣẹ́rí mo lè sọ fún yín pé nǹkan báyìí ni kéèyàn ní mo lè sọ fún yín náà máa lo ẹni tí ò ní tó ti kọjá level tèmi gan ó ti ṣe ó wà complicated gan kódà ẹlòmíì ò mọ script kọ tara ó lè ti kọ big project so ẹ realize pé even efficiency gan kò tó advice gan ẹ fẹ́ sọ pé ẹ mọ star actor tó blow tí o mọ act ẹ má parọ́. ìyẹn pọ̀ o. so ẹ má jẹ́ pé actor ni mí ẹ wá ní advice àwọn àfihàn wá ní o ní láti mọ act wá ní Mr. kíní kan ó kù díẹ̀ ń fẹ́ dá ọkọ ẹ nìkan. ẹ má sì dákọ. ẹ má sì dákọ. pé àwọn ọmọ àmọ́ act wọ́n lè blow so different it is art yeah there is no way there is no method. Everybody kan láàrin rẹ pẹ̀lú ṣé ẹ bá pe successful artist márùn ní ọ̀nà wo lọ́gbà ọ̀nà márùn ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́ máa sọ ṣé ọ̀nà márùn ọ̀tọ̀ọ̀tọ̀ máa sọ yẹn ẹ lè pé 50 people tó ti gba àwọn ọ̀nà yẹn náà tó jẹ́ pé wọn ò tí ì rí mú náà. wọ́n dẹ̀ lè má ever rí mú. What's your parting shot on the program? ẹ ṣàmọ̀ yẹn. Ọlọ́run help everybody. So ní Asolole is not the word, I'm so sure, but the signing off, like I said, mi ò kí n advice. So mi ò mọ àdúrà gbà but bá ní kí n gbàdúrà because like I said, I don't know what works, but I just think ká ṣáà máa ṣe nǹkan tá à ń ṣe. Ọlọ́run á sì jẹ́ kó máa bọ́ sójú ẹ̀ fún wa. Exactly. So actual belief mi ni pé large part of it is out of our control. Do you understand? Which is why I cannot really advise because I have a feeling that at the end of the day, what works is way out of our control. I don't know if it is grace, I don't know if it is luck, I don't know what it is. But I just know that sometimes it's not us. Whatever it is, it shall continue to. Yes, whatever it is. Be to our advantage. I just hope and pray something works for everybody. Amen. Thank you. ẹ ṣeun wọn papọ̀ yẹn sí orí ètò yìí say it out ẹ ti say it out lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ni mo ti say ẹ ti wí lóríṣiríṣi àti ti gbọ́ say it out wí ká gbọ́ lórí Caption Words TV lórí YouTube náà la wà lórí ẹ̀ látẹ̀ẹ̀kan ọ̀gbẹ́ni FIMISINUOLA ADEJONWO ó ń kọ́tàn tó yẹ pé wọ́n ti kọ ọ̀pọ̀lọpọ̀ ìtàn tó lárinrin púpọ̀ náà láti ń bá sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan lórí ètò yìí olóòtú ni wọ́n bẹ́ẹ̀ ni wọ́n tún jẹ́ olùdarí eré alóòkè tá a bá tún pè ní jọ mi ẹ jẹ wa. a máa wà èdè máa níṣẹ́ ìjọba ìtẹ́ ẹ̀ ṣe gan iṣẹ́ ni ìjọba wa ṣe ń bì ní. ẹ̀wọ̀n mi ò ń ṣe náà ìjọba ẹjọ́ ẹ bá ti nídìí mi ní ilé ni máa ń wà ẹ pè mí. ilé tẹwà náà ẹ ń pawó ni ẹ má jà pé nígbélé pawó. ẹ lè sọ bẹ́ẹ̀. títí jọ́ mi tí a tún máa pàdé lórí ètò tàbí lórí àwọn ètò wa míì ní Caption Words Studios TV kí lẹ fẹ́ bá wa sọ ẹ kọ sábàlá fọ́nrán yìí àríwísí wo àbí nǹkan wo ni wọ́n ti sọ lórí ètò lónìí tí ẹ̀yin rò pé bẹ́ẹ̀ ni àbí tẹ́ ẹ fẹ́ rò pé kò rí bẹ́ẹ̀ ẹ kọ síbẹ̀ á dá yín lóhùn ó sì lè ṣàtọ́nà àwọn ètò míì táàtún máa mú wá fún yín àbí ẹ̀dọ́ míì táàtún gbé wá lọ́jọ́ míì títí ìgbà táàtún máa ríra Olúgbénga Adékànbí lórúkọ tèmi o láyọ̀ la máa pàdé o àní ṣìṣe. Caption Words Studios, shaping experience, amplifying creativity.